okòrè kórí inú rẹ̀ ó mú bá tòde jẹ́ kí wọ́n má di akóbàtà fẹ́gbẹ́ àhàrà rẹ̀ mú bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè rẹ̀ mọ́dọ́ àkórèdọ́ ọmọ abíòye ni mo ń ké sí lọ́wọ́ òní ní sọ́jọ́ bí dábí ọ̀sílẹ̀ ayé òkú ọdún ọmọ dálùgbọ̀n àdínì mo pé o mọ̀ dàkọ̀jọ̀kọ̀jọ̀dọ̀ orí mọ́ ọmọ ewé eré òṣùwọ̀n ká ṣubúlẹ̀ lóye igi jẹ́gẹ́dẹ́ sọgbà tẹ̀ nínú láwọn bàbá tó bí ọlọ́mọ ìwọ ló mú káwọn ìdàbọ̀n jórelé ọmọ aláyà tí wọ́wọ́ dúdú ọmọ alágbára tí ń kọjú òjò lọ wọ́n ti ń poríkì ilé bàbá tó bí ọlọ́mọ ni ṣèdùn wọn aṣọ àti ìlú àtẹ̀hẹ̀jì gbà jẹ́jẹ́ mo dùjọ́ mélòmíì ìtẹ́ àtòtòrí ẹ̀yà bí ń bẹ lọ́mọ ìwọ lọ́mọ òṣùṣù sọ àṣeyọmọ̀ ṣègbín ọmọ alágbára tí ń kọjú òjò lọ mọ́ gbọ́ dídùn ẹnu mi ìwọ lọ́mọ òjì kùtùkùtù fi hàn méjèèjì mọ̀ pé tẹ́ ẹ bá léwúrẹ́ gúdúgbẹ́ tó nù níwà lé ẹ mọ̀ mú lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran àkùkọ ògógó gàgàrà ló bá nù níwà lé ẹ mọ̀ mú lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ ọmọ pupa ròbòtò ló bá nù níwà lé wọ́n gbé ẹ mọ̀ mú lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbọ́mọgbọ́mọ ajá dúdú ló bá wà nù níwà lé wọ́n gbé ẹ wá mú lọ wá àwa la rájá dúdú tá a ró mú sẹlẹ́gbà àtàfọ̀rọ̀ gbogbo rọ̀ sọ́dọ̀ Èdùmàrè ọ̀rọ̀ tó bá ń dùn wá wọ́n gbé ẹ mọ̀mọ́ bẹ́sù rí akérébùrọ̀ ọmọ dálùgùn bó ti ń poríkì lé bàbá tó bí ọlọ́mọ ẹni ọ̀dọ́ orímọ̀ ọmọ ewéere ọ̀dọ́ tí ò lẹ́ka gbò náà pè ran bàbá rẹ̀ ìwọ lọ máa fa abẹ́rẹ́ gúnyán kó lójó mọ́jẹ àṣebí ara kó lójó lọ́pìn mo pé o mọ̀ ń gbọ́ o ti sọdún èyí náà mo ló ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ ọba ọlọ́dún ní mo tẹ̀ lọ́dún o bóyá tí mo tẹ nínú afárá èrùn mo tẹ lákìyàn ọdún la arórógbó ọdọọdún la ràkúsá ọdún onídẹ́ká mọ̀mọ́ rọ́mọbì lórí àtẹ ó ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí nínú owó nínú ọlá nínú ọmọ àìkú balẹ̀ ọ̀rọ̀ ikú wà nífilẹ̀ rẹ̀ sóde àrùn nífilẹ̀ rẹ̀ sọ̀họ̀dẹ̀dẹ̀ ayé wà ní pọ́ sínú kọ́lọ̀ òbóbi ẹ̀kọ́ yangan lágbára ọlọ́run ọba ó wà nírẹ̀lẹ̀ ó sì mọ̀gá ní lágbára ọlọ́run ọba happy birthday to you.